Bener kan Leila? Jadi yang di darah, aku cuma sedada lagi. Adúpẹ́ fún Èdùmàrè, ají sáyé, ẹ kú ọ̀rọ̀ ajé, ajé àwọ̀gbà. Àṣẹ Èdùmàrè. Ajé àwọ̀gbà o. Tí ló yẹ kí n parí lónìí, ó máa tó dé, tí kì í tètè bẹ̀rẹ̀. Wọ́n tètè bẹ̀rẹ̀. Ọ̀rẹ́ mi ìyá mi dára, Àjàdí ọkọ Àṣàkẹ́, á dára fún gbogbo wa. Àsìkò eré àná, ǹjẹ́ orí oorun sùn bí? Nítorí ẹ̀ ni mo ṣe wá, lónìí mo ti dìra wá. Ó tún fẹ́ díà lónìí. Bí o bá wá ní ìgbà, mo máa pa ọ́ láyò ní. Àbí ká bẹ̀rẹ̀ ni. Ó yá. Ọmọ wa jájájá, mélòó ni wá ló máa yóò ta? Ẹ wá yọ lọ́mọ. Ẹ wọ ọmọ ṣe ń lọ. Tọ́. Ìjọba kí Àjàdí ṣọkọ fún ẹ. Mo ti múra ìwà gidigidi lónìí. Èmi ló máa ń rílẹ̀ ní mọ́lẹ̀ torí ọkọ Àṣàkẹ́ ṣe nílé. Bẹ́ẹ̀ni rẹ̀ sọ̀rùn, òkú ọ̀lẹ. Bí mo ṣe ń ṣe ọkọ fún ẹ ni wọ́n ṣe ọkọ fún Àṣàkẹ́. Ẹjọ́ rẹ̀ pọ̀ jù. Ẹ̀kú ayò, mo kọ́tà mo kọ́ pé. Ọ̀tá jẹ́ òpé ọ̀gbọ́dọ̀ fọ́. Ẹjọ́ ṣé aṣọ mi ti délẹ̀? Rárá, ẹ padà wá ní ọjọ́rọ̀. Ẹ má jẹ́ kó yẹ o. Kò ní yẹ. Tọ́, wọ́n di oyè ọ̀gá bá tayò lọ́wọ́. Ẹ kú ayò bàbá. Ẹ kọ́ ayọ̀ ẹran tí aṣọ lọ́fẹ́ rán o. Bí bàbá yá. Bàbá ti nà yọ. Gbogbo ayò bàbá. Èmi lọ́kọ ìyá ẹ̀, mo ti bá ní márùn-ún sáyé. Mo ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ ẹ̀bọ̀ lápò ni. Ẹjọ́ rẹ̀ pọ̀ jù. Adìyẹ tí ò kù ṣì máa jẹ àgbàdo. Ẹ̀kú ayò bàbá Àjàdí. Káàbọ̀ àgbẹ̀, gbogbo ilé ń kọ́. Àlàáfíà ẹ dákun aṣọ mi ni mo wá gbà. Aṣọ rẹ dákun padà wá ní ọjọ́rọ̀. Láíláí bàbá Àjàdí, adójútì ni ní aṣọ ẹgbẹ́ tí mo máa mú ròde. Tọ́jú bá kọrí, kódà àwọn ẹgbẹ́ yòókù ti wà lójú agbo. Dákun má bínú. Bẹ́ẹ̀ ṣe ti fún mi ní ọ̀sẹ̀ mẹ́rin sẹ́yìn tí mi ò lè dẹ́gbẹ́ ròde. Ó mà ṣe o. Àjàdí ìdílé kó lọ parí aṣọ àdùnnú. Ìwọ náà ṣe sùúrù. Ẹ dákun ẹgbẹ́ nu dákẹ́. Irú ìró ni bọ̀rọ̀. Àwọn òkùnú àgbà méjì àríṣẹ́ má ṣe ní àpàtì. Ẹ ṣe sùúrù. Ìwọ ni mo rí bá wí. Ìwọ ni mo rí bá wí. Iṣẹ́ yòówù tí a bá sọ lánàá. Tí a gba ìdánilẹ́kọ̀ọ́. Fún ìjọ ṣiṣẹ́ náà fi ṣe ní ìgbà èwe wa. Nítorí pé àkókò kan bọ̀ tí a kò ní lè
ìgbà ìṣe ó fẹ́ sì ṣeré ní ìgbà ẹ̀mí kí a má bàa dàbí ọ̀lẹ àpàjù tí kò bá fún ayé rẹ̀ gbogbo àkókò ló fi ṣeré ẹ̀jẹ̀ kàtẹ́kì bí ènìyàn kò bá dídí ṣiṣẹ́